ògo ní f'Ẹlẹ́dùmarè ọba mímọ́. ìyìn yẹlé rẹ araba ríbití àrìbìrabata. ọlá yẹlé rẹ ipa ńlá tó borí gbogbo ipá. Elédùmarè ọba àgbà, ọba olùgbàlà, olùpèsè, olùwòsàn, olùṣọ́ àgùntàn, olùdáǹdè, olùfẹ́ ọkàn, olùràpadà, olùmọ̀nà. awúlẹ̀ níwájú rẹ fún ìdásí àti ààbò tó péye lórí ọmọ lọ́jọ́ bí òní. ọláyẹmí olórí láàfin ẹnjìnìà Bíọ́dún Adéṣọlá. ọjọ́ karùn-ún oṣù kejì ọdún làyájọ́ ọjọ́ tá a bí ọ sáyé. ọjọ́ ńlá, ọjọ́ àlùbáríkà, ọjọ́ ológo ni. bí kú ṣe wá ń pa lọ́tún tó ń pa lọ́sì, ọba mi òkè fi ọ́ pamọ́ síbi ìkọ̀kọ̀ rẹ̀. olówó orí rẹ ẹnjìnìà Bíọ́dún Adéṣọlá ní kí ọ pé àṣẹ iṣẹ́ mi. mama Emmanueli ẹ kú oríire. mama Esther ó ti ṣọdún èyí ná lórúkọ Elédùmarè ọba mi wá ṣe lúgbalúgba rẹ̀ nínú àlàáfíà. ọmọ ọlọ́jọ́ ìbí ìwọ lọmọ Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì. Ìjẹ̀ṣà mọ́dúwá pọnọdà. ọmọ ẹlẹ́ni àtẹ́ká, ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́. ìyan ló ń jẹ Ìjẹ̀ṣà. Ìjẹ̀ṣà orídìí ìṣáná. ilé lẹ́rú ọwá ti ń múná roko. Ìjẹ̀ṣà ló ń sin tòlótòló. ẹrú bàbá tiwọn ló ń sin pẹ́pẹ́yẹ. ọmọ wa, ọmọ ẹkùn, ọmọ olóbì kan ọ̀wọ́wọ́ tiriwọ́. ọmọ olóbì kan ọ̀wọ́wọ́ tiriwọ̀. èyí tó bá sóre a sì lọ sẹ́nu. èyí tí ò bá sóre ẹranko kó a fi ṣoúnjẹ. Ìjẹ̀ṣà òṣèré ọmọ Atẹ́nigbọ́lá. òṣèré ọmọ olóbì mẹ́rìndínlógún. òkè kéékèèké bàbá yín ló ní ìgbàjọ. èyíkéyìí orí lọ́jà kó rà fún mi wálé. Ìjẹ̀ṣà kéékèèké o, Ìjẹ̀ṣà kéékèèké. báwo ni wọ́n ti ń kí Ìjẹ̀ṣà tó fi ń fúnni lóbì tó gbó? báwo ni wọ́n ṣe ń kí ọmọ wa tó fi ń fi kóńdó tini? àní báwo ni wọ́n ṣe ń ṣe kí bàbá yín tó fi ń fi iléeṣẹ́ gbani lẹ́nu? aya ẹnjìnìà Adéṣọlá ìwọ lọmọ Atẹ́nigbọ́lá. òṣèré ọmọ olóbì ṣèje, òṣèré ọmọ olóbì ṣẹ̀fà. ẹ ǹlẹ́ o ọmọ olóbì ẹ̀rìndínlógún. wọ́n máa fúnni lówó, wọ́n máa fúnni lóúnjẹ. Ìjẹ̀ṣà dúdú lẹ̀gbọ́n pupa làbúrò. ìyáàfin Ọláyẹmí aya Ìbàdàn amèsì ọ̀gọ̀ nílé Olúyọ̀lé. ìlú Ògúnmọ́lá olódògbó kẹ̀rí lójú ogun. ìlú Ìbíkúnlé alágbàlá àjáyàjáyà. ìlú Àjàyí ògbórí ẹ̀fọ̀n ṣe fílafíla. Ìbàdàn ọmọ ajẹ̀gbín yóò fi kára ń fọ́nrin mu. ìlú Látòṣà ààrẹ ọ̀nà kakanfò. ọmọ ọlọ́jọ́ bí òní mo kí ọ láṣẹ Elédùmarè ọba mi wàá pẹ́ bí mọ́pẹ́ ṣe ń pẹ́. kó o fọwọ́ páwú kó o fẹ́rìgì jóbì láṣẹ Elédùmarè ọba mi òkùnkùn nírí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ. ti ṣọdún èyí ná kó o ṣọ̀pọ̀ rẹ̀ nínú àlàáfíà.